Woli, that is the return. Okay, kato musa visi yi wasi pari lo ni brother denunga la woni testimony enya kori ekori eri kan funjo eri wa bi tati ojo brother denunga egba mic enya kan ma kori sha any how you like orin eri le so orin eri le ko iwa ni yato sa o simple bi ekan se ri bi nebo se yato si container be ni testimony se je si covenant o ti ye wa daddy e se te clarify brother denunga daddy o ya testify okay mo dupe sa for opportunity yi olorun lo se daddy oju oni ti yin all in us olorun ma fun yin lokun brother denunga arojo mu olokun omo sadura ni e je kere awario mo fe jeri na ni e je ya hurry up testimony mi fo ni ni o da biscuit enu yin gan pa sugar mo just like biscuit okay o wa fun pe mo ti ni ise tuntun a ma kan le fun yan a de ma kun fun fun bo eni ta ba kan le fun nikan lo le gbe awa le gbe bo ni gbigbe a o le gbe iso daddy mo ti di CEO a ma kan le a de tun ma gbe CEO mo he duro na how is that possible abi le wa lani how is it possible daddy jeri leyi won ki knock iwo be ko je soro soro o le talk iwo be tawon kan o kin lagba ko lo ki iwo be bo even ko je to o le lo ki iwo be ẹkọ break awọn eyan ma patronize ẹ fẹ ma gba contract ẹsa iyan ma nice jẹ ti ready lati kan le 100 lọsẹ bẹẹni daddy emi fẹ ma kan le lọsẹ oluwa mi calm down your court ko lo wa o lo ma kan le ti owo ma go lo wa o de se investigation o jẹ ki background o jẹ bere lọwọ ẹ ko de fara background ẹ wo le wo gangan le nkan coffee ni sa kí niyẹn kò sí coffee ni sa brother denunga ẹyin wa jẹri pọ si ẹ tun ni kí break kan tó ma yin pọ si o jẹ n fọ ọlọpàá gbé yín ni kí kọ di cops ọlọpàá kẹ torí mo kan le fáwọn cops o yẹ kẹ gbàdúrà kájé ma bugbájẹ brother denunga sa ajala bugbájẹ. Yes! All right, 7 cards left. Give me 3. Don't give me 3. Pick 3. General market. Give me star. Pick 2. Hey, hello, officers, man. Oh, yeah, man, come over. Man, over. Man, we didn't be. Man, come over. Man, come over. If Baba was fit to nip, he could to front. Ah, ẹ̀dẹ̀ àwọn nípa ọkọ̀ ọ̀bọ̀bọ̀ ṣé bí jọba dà ní. Dr. Rufus Peter kọ́ mọ̀ wáyé. Rufus Peter speaking. So mo ní sàtúwárà láti wá arrest yẹ. Sàtúwárà ti láti wá ohun wádà. Ṣé ni mo mú kọ́kọ́ ní ìgbà lọ́wọ́ mi? A ti send it mail yẹ. Lọ̀wọ́ mail yẹ. Ẹ tún lọ hard copy sàtúwárà ti mọ́. Soft copy lẹ tún lò báyìí. Tọ́ bá jà gbà lọ́wọ́ mi wò lòdù kí mo fẹ́ mú débí. Ṣé káwọn ò lè gbà lọ́wọ́ mi mọ́ ẹ wá lẹ wá sàṣe bí jẹ́ ultimate kinní ni. My friend lọ check email yẹ. Wrong location check GPS. Orúkọ ìyàwó mi ló wà lórí search warrant yìí. Definitely ìyàwó rẹ náà ló. Ẹ kí wàá ló ní kẹ wá search inú hospital mi ń bì báyìí. Nítorí mo dání náà ló ní àwa search. Fóònù mi. Bẹ́ẹ̀ni. Kí ni mo ṣe kí ló ṣẹlẹ̀. Mo nísúrò tó ẹ gbé wọjọ́ kan gidi tó o jẹ́ yàn rẹ̀ kí ló dé tó ẹ gbé àmọ́ sí ní ọmọkùnrin ní 12 AM lóru. O tún wá ní mọ́ bẹ́ẹ̀ o tiẹ̀ wá pa ẹ̀lẹ́ síbẹ̀ pé ìyẹn burúkú gan ni ọ bó ṣe wà. Dr. Sakile wà pé ọ̀làgbọ̀ méjì òru. Ẹ ṣe bá àwọn tó ń dì ní o tó ń ta ògùn fún mi nìyẹn. Ọ àwọn tó ń tógun fún ọ ló yẹ kọ́ mọ̀ pé olóru. Ogun oru ni. Very good. Ogun oru ni na. Ogun oru ni àbí. Ogun oru ni òru ló máa ṣiṣẹ́ na. Ẹni ọ́fíìsì àṣùwọ̀n ní ìbò lẹ́wọ̀ ẹ̀ mọ̀ kó bọ̀bọ̀ bọ̀ bọ́ọ̀lù yóò fẹ́ kọ̀pẹ́rẹ́tì ẹ̀ mọ̀ kó bọ̀bọ̀. Mo wò rí wà gbọ́n rọ̀ dẹ̀, mo wà ní operation báyìí, mo wà gbọ́n rọ̀ dẹ̀. O yà kí nǹkan tí mò ń sọ lọ. O yà kí nǹkan tí mò ń sọ lọ. Ẹ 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 irin tútù lẹ ń pè rẹ. Béèlì ló máa ń pè yín. Ẹ lo bébì. Àánú lọ mú go mẹ́rin. Mọ́ mu dùgò méjì lọ mẹ́yàn, mọ́ mu dùgò méjì lọ. Màá sanwó gbẹja sí ní sanwó tí n bá dé bẹ̀rẹ̀ rẹ̀. Disaster Markle. Ẹ o ya ibi tá a sọ lọ. Ṣé ẹ rí pé professeur wa gan-an ó kọ̀ yàtọ̀ ní sínú ọ̀kọ̀ òjijì yìí lẹ́jẹ́? Béèni ń pè yín, àǹkọ̀ fún un pè yín. Ká tó rí ká tó rí ọ̀nìsí bribery and corruption máa tó pè yín o. Ọmọ kẹ́yà inú iṣẹ́ ìtawà lèmi wà. Ẹ jẹ́ ìjókòó kẹ́ play káàdì tẹ́yọ́ sọ pé wá ṣáàṣì. Ẹ dé bí tẹ̀sọ̀ pé mo kí wàá ní mo fẹ́ sọ fún ìyàwó yín báyìí mo ti gbowó operation. Ntẹ́yìn máa sọ fún ìyàwó tiyín pé àǹkọ̀ fún péyìn àti bẹ́ẹ̀lì oníkẹ́ sọ fún ìyàwó tèmi. Ẹ rí pé iṣẹ́ wa papọ̀ ẹ̀yin ń ṣe operation àwa náà ń ṣe operation bíi. Ẹ̀yin máa ń arrest àwa máa fún yàn ní space láti rest. Ẹ ti rí ẹ̀yin máa ń ṣe. Ẹ lọ ọ́fíìsì àwòsùnmọ̀ ẹ mọ̀ orí ẹ mọ̀ kó bá mọ̀ agbin labẹrẹ ma ké dànù ẹ jẹ atayọ ẹ mọ pé di ni it's a game of
e je ka play kin ka mi ma ya ba ma kankan fa awon boys inside awon small ones inside ko to ni ah okay awon boys inside were ni mo gbo gan okay ele to gba keje mo gba 20k aha mo mo emi de emi o ni problem o ko si mi o ni problem lo gan ni copper n gba emi to je pe you think say they wise woman mo ge yan dadan ni e mo nbe you am okay at the plaster sibi what is body soul and spirit cherry bandage re eyin lo anko fa wa lo bandage eri ko ise kan na ni se kan na e wo e si let your choice o ma ko gbo e lo e lo inject o gbo sale ko ba po kini kini na fe fi gbo le kini ko ba pa po mi o la po ko sa po bi en tewo lai sa po se mi bo tewo kini tewo mi o artist kini tewo se rodan bi bayi ni. This guy, this boy is testing my patience. A fairly weary. You want to see crazy? I'm testing your patience. Patience is like one deep elobi. Well, well, well. Me, could I have a card? I just play card.